Happy birthday to you o. Ọdún Ayọ̀mídé tí ṣọjọ́bí lónìí. Olúwa tóbi lọ́ba o. Mọ́rẹ́níkẹ́ Dọ́kàsì tí ṣọjọ́bí lónìí. Àjọkẹ́ Adétèmi nìkan ni. Fátímọ̀ gbéra nílẹ̀ òdìdí ojúmọ́ ti mọ́. Àṣeyíṣà mọ́dọ̀ọ́dún ayọ̀ ló mọ̀ ṣe. Ọmọ Yakubu ṣe bí wọ́n ní Nkezi. Ọmọ Adébùnmi o. Àṣeyíṣà mọ́dọ̀ọ́dún rẹ ni. Ọdún wo ọdún fọkànbalẹ̀ ló mọ̀ báwọn ṣe. Ṣé bí Ìbàdàn ní ṣe lé àwọn yèyé tó bí ọlọ́mọ. Ìbàdàn nílé àwọn Adébùnmi tí ń ṣe màmá rẹ̀. Ìbàdàn dákan lùkàn bẹ̀rẹ̀ lójú ogun. Òjò láàárọ̀ mi wẹ̀ nílẹ̀ Arólú. Ọmọ Arólú owó, ọmọ Arólú ọlá, ọmọ Arólú ìyìn tó pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ níṣe lé màmá rẹ̀. Ìbàdàn níbi olè gbẹ̀ǹjà lóhùn ni. Mo pé Ìbàdàn ọmọ agbọ́ sásá ogun mọ̀mọ́ sá. Ẹ̀yin lọ máa gbọ́ yàyà ogun mọ̀mọ́ ìyá ni. Àṣeyíṣà mọ́dún kó gbó bí olúgbógbó ti ń gbó. Kó gbó bí olúgbògbò ti rí gbò. Kó fọwọ́ pa kó fèrègì ìjòbì. Ọmọ Yakubu tí ń ṣe ọjọ́ òbí lónìí. Ọmọ abẹ́rẹ́ tó dòjé lọ́jọ́ ọjọ́ sínú ni mo ń ké sí. Ọmọ ògbọ́nra jìgìdẹ́rù ogun nù ó. Ìgbẹ́sàmà lé níṣe láwọn bàbá rẹ̀. Ọmọ bá rígun a gbọ́dọ̀ ṣẹbọ, bá ra kàlàmàgbò a gbọ́dọ̀ ṣòro. Bá rí wọlé wọ̀de a gbọ́dọ̀ ṣe wọ́pá. Ọmọ mo dáhùn gbé mo rí bu rẹ sùn. Mo dá tí kọ̀kọ̀ mi ò rí bu lọ́wẹ̀. Ọjọ́ tí wọ́n dojú ogun nìkan lélẹ̀. Ìjọ yẹn ni wọ́n dojú ogun nílọ. Ẹ̀yin lọ́mọ àgbàrá tó lálẹ́ sẹ́yìn ń já lọ́jọ́ ọjọ́ sí. Oníkọ̀ọ́lé ni wọ́n ọmọ múramúra. Èyí tó lálẹ́ sẹ́yìn ń já lọ́jọ́ ọjọ́ sí. Ọmọ wòyíra ni ó. Àgbàrá owó, àgbàrá ọmọ, àgbàrá àyìn ni ó. Ẹ̀yin lọ́mọ epo wẹ́rẹ́wẹ́rẹ́ lójúde ilé ọba. Nígbòjà ni ọmọ jàjà ńlá. Àgbàrá owó, àgbàrá ọmọ ni. Àgbàrá owó, àgbàrá ọmọ ni. Ọmọ yùmùyùmù lóró ń ké. Ẹ̀yin lọ́mọ yùmùyùmù lóró ń ké. Yùmùyùmù lóró ń ké nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Àṣeyíṣà mọ́dọ̀ọ́dún ayọ̀ ló mọ̀ ṣe. Àbúrò mi tí ń ṣọjọ́ òbí lónìí. Wàá pẹ́ bí olúpẹ́pẹ́ ti ń pẹ́. Wàá pẹ́ bí olúpẹ́pẹ́ ti rí pẹ́ nílé ayé. Oníwọ̀n gbẹ̀sọ̀nù bí o ṣe bí ọmọ ọlọ́lọ́ ọlọ́mùbá. Òní ṣánkú mọ́ lójú. Mi ò ní wá ọtí lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba dání wáyé. Ó mọ̀mọ́ kú ọdún. Mo kí ọ bí ológun ẹrú. Èmi kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Mo pa Àṣeyíṣà mọ́dún. Àṣeyìṣe túnṣe ni yóò mọ̀ jẹ́ fún ọ nílé ayé.